oríire Àníkẹ́ Adé, ó kú oríire Ìyábọ̀ o, Mọ̀súrát Afọláyan kú ọjọ́ ìbí. Ó kú oríire Àníkẹ́ Adé, ó kú oríire Ìyábọ̀ o, Mọ̀súrát Afọláyan kú ọjọ́ ìbí. Ìyá Adéṣẹwà, happy birthday to you. Ìyá Àmínà Adúmáradán o, obìnrin bí ọkùnrin, happy birthday. Ìyá Adéṣẹwà, happy birthday to you. Ìyá Àmínà Adúmáradán o, obìnrin bí ọkùnrin, happy birthday. Bójúmọ́ bá mọ́ ọ̀yá lágbèrègédé, MC Olúbẹ̀kẹ́ Olúmídé Ọlánípẹ̀kun, Balógun pèdèpèdè mo tún dé. Ó yá mo ṣetán mo fẹ́ kọrin ọjọ́ ìbí sínú àwo. Mo ní nítorí ta ni? Nítorí Mọ̀súrátù Àníkẹ́ tí ń sọjọ́ ìbí. Àníkẹ́ o, Àníkẹ́ Mọ̀súrát ọmọ Afọláyan, happy birthday to you o. Ọpẹ́ ni fọ́lọ́run lókè ọ̀run, ìyìn àtọ́pẹ́ forúkọ mímọ́ rẹ̀. Àníkẹ́ Mọ̀súrát ọmọ Afọláyan, mo wá bọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o jàre, ọba tó dá ọ sí, tó pa ọmọ tí ò jẹ́ òmùsìmọ̀yà. Obìnrin bí ọkùnrin, Àníkẹ́ Mọ̀súrát ọmọ Afọláyan, mo lóò ti sọdún èyí náà àṣàmọ́dún sẹ̀mí lókè èèpẹ̀. Àníkẹ́ Mọ̀súrát Afọláyan, ìlú Ilé-Ifẹ̀ ló kú tẹ̀dó sí, ibẹ̀ ló ti ń lo dáúlà tiẹ̀. Mọ̀súrátù o, Àníkẹ́ mi ọ̀wọ́n ọmọ Afọláyan, ìyá Adéṣẹwà ni mò ń ké sí. Ìyá Àmínà, mo ní happy birthday to you, wàá gòkè àgbà. Àníkẹ́ Mọ̀súrátù Afọláyan, ìyá Adéṣẹwà, ìyá Àmínà, ìkànnì kò ní ọ́ akọ nínú àwọn bàtà, àkómele tí fojoojúmọ́ akí lásán melemele. Mo ní wọ́n kì ọ́ délé bàbá tó bí ọlọ́mọ, ṣe bọ́ máa wọn ní ìrágìjì olókè méjì takọtabo lórí àgbà ní ọ́. Àníkẹ́, ìwọ lọmọ ẹlùkàn tó dájà sílẹ̀ níjọ́sí nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ, ṣebí ìwọ lọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, ìwọ lọmọ olódò kan ọ̀tàràrà, ìwọ lọmọ òde dùn àsòdedẹ̀rọ̀ ńlé bàbá tó bí ọlọ́mọ. Àníkẹ́, ìwọ lọmọ agbódòporo ní mo yé, ọmọ mo sùn lẹ́lẹ̀ mo gbà yìí níjẹ̀ṣà. Ìgbà ọkọ́ ẹgbàágbèjì àdá ń bòkè sọ̀tà nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ, ṣebí ìwọ lọmọ òkè ó jẹ́ òkè ó mú, ṣèbókè náà ló wá rẹ́yìn àwọn aṣebi nílé bàbá ńlá bàbá rẹ̀. Àníkẹ́ o, Mọ̀súrátù o, Afọláyan, ìwọ lọmọ agbọ́tìkalẹ̀ mo sóore, ó sóore ọmọ olóbì ìṣẹ́gi, ṣebí ìwọ lọmọ olóbì ká àjẹfọwọ́ra ń jẹ́ alọ́mú ńlé bàbá tó bí ọlọ́mọ. Mọ̀súrátù ó ti sọdún èyí náà àṣeyí sàmọ́dún lókè èèpẹ̀. Lágbára Ẹlẹ́dùmarè ọba, Mọ̀súrátù tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó o máa gbọ́. Mo lóòní bá wọn kúrò èwerewe, wàá dàgbà ó jẹ́ǹjẹ́ àwọn ọmọ rẹ, ikú ò ní pa ọ́, ò ní bá wọn rìn ní bèbè ẹ̀wọ̀n. Báyé bá ń jáyé tígbà sì ń jẹ́gbà, Mọ̀súrá ó wà á pẹ́pẹ́pẹ́pẹ́ bí ewé mọ́pẹ́, ó gbogbogbò bí orógbó lókè èèpẹ̀. Ọmọ rẹ ò ní sẹ́kú mọ́ ọ lójú, ọlá rẹ ò ní wọmi, ògo rẹ ò ní dìtàn, ó ti wá lọ́lárí ò lọ́lá mọ́ kò mọ̀ ní jẹ́ tiẹ̀. Lágbára Ọlọ́run ọba, Mọ̀súrátù mo ní kó o sàmì, ọdún èyí ti wá dún fún ọ, ó ti dìdùnnú ayọ̀ àti àlùbáríkà ńlé rẹ. Oríṣi ìwé mẹ́ta ní bẹ, ìwé tá a kọ, ìwé tá a kà àti ìwé tá a ṣí. Àníkẹ́, wọn ò ní kàwé ìbànújẹ́ nítorí rẹ, wọn ò ní ṣìwé ìbànújẹ́ nítorí rẹ, àní wọn ò ní kọ̀wé ìbànújẹ́ nítorí rẹ. Mọ̀súrá, mo ní o máa sàmì, happy birthday to you, Àníkẹ́ Mọ̀súrá ọmọ Afọláyan. Ó bá wọn ṣe 60, ó ṣe 90, ó ṣe 200, bólúbáwá fẹ́ ó wàá bá wọn ṣe 1000 lókè èèpẹ̀. Nọ́mbà wá níta ní kí ọlá àkókò yí Àníkẹ́ máa gbọ́, ẹ bá ń wí fún Olúmídé ni, Olúmídé Ọlánípẹ̀kun ọmọ Fàtóyè, MC Olúbẹ̀kẹ́ ọmọ wọn nílùú Gàngán, ọmọ Olúfì Arọ̀kọ̀dẹ̀jà. Àníkẹ́ Mọ̀súrát ọmọ Afọláyan kú ọjọ́ bí lókè èèpẹ̀. Ó kú oríire Àníkẹ́ Adé, ó kú oríire Ìyábọ̀ o, Mọ̀súrát Afọláyan kú ọjọ́ ìbí. Ó kú oríire Àníkẹ́ Adé.